iṣẹ́ ara rẹ̀ dé o. afọ́jú yóò ríran, arọ yóò rìn, adití yóò gbọ́ràn níbi ìsọjí agbára ńlá ọlọ́run yìí o. ìsọjí náà yóò wáyé ní ìjọ Reconciliation and Liberty Bible Church lẹ́yìn ilé Olúkáyọ̀dé Ọ̀ṣinlẹ̀ Àkúrẹ́ láti ọjọ́ Thursday ọjọ́ 27 títí di Sunday 30 27th to 30th July 2017. ìránṣẹ́ ọlọ́run tí ọlọ́run yóò máa lò fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni evangelist and evangelist Mrs. Wálé Adélẹ́yẹ. wá ogun àlákàlà àti ìrìnmọ́lẹ̀ yóò ṣẹ́, àṣetì àti ìbànújẹ́ rẹ yóò fò lọ. ọlọ́run yóò fi ìyanu dá sí ọ̀rọ̀ rẹ ní Reconciliation and Liberty Bible Church lẹ́yìn ilé Olúkáyọ̀dé Ọ̀ṣinlẹ̀ Àkúrẹ́ láti Thursday ọjọ́ 27 títí di Sunday 30 27th to 30th July 2017. aago 5:30 ìrọ̀lẹ́ 5:30 p.m. ní ìsọjí yóò máa bẹ̀rẹ̀ lójoojúmọ́. wá Jésù ń dúró dè ọ́. iná ńlá wọnú wáyé mi o. oṣù keje fún mi nítorí láti oṣù keje mo kàn déédéé rí pé tí máa fẹ́ tọ̀ ẹ̀jẹ̀ ni mo máa ń tọ̀ tí máa dẹ̀ fẹ́ yàgbẹ́ ẹ̀rọ á máa bà mí pásítọ̀ mi gan bèrè lọ́wọ́ mi pé tán bá ń wàásù pé mi kì í gbọ́ ọkọ̀ tó ń sọ mi ṣáà sọ ọ̀kọ̀ọ̀kan mo ṣáà fi ọkàn gbàdúrà bọ̀ ní program yìí kò sí program kan ṣe tí mo máa ń lọ bọ̀ nígbà pé kò sówó ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ kéè wọ́n á sọ fún wa pé anybody wa tàbá lówó ká make sure pé à ń bọ̀ pé àwọn á fún wa lówó mọ́tò bọ̀ mo tún wá rẹ́ni tó tún gbé mi ní branch mi lọ́fẹ̀ẹ́ ọjọ́ gbogbogbò tó bẹ̀rẹ̀ program yìí lọ́lọ́run fọwọ́ kàn mí láti gbà yẹn mi ò tọ́ ẹ̀jẹ̀ mi ìdẹ̀yà ẹ̀jẹ̀ láti gbà yẹn. àbọ̀tọ̀ èso ẹ̀jẹ̀ ó ti wà síbẹ̀ oṣù méje títọ́ ẹ̀jẹ̀ yíya ẹ̀jẹ̀ ọ̀run dádúró ogun yìí di àṣẹ wọlé ìyókù ayé rẹ àlàáfíà nẹ Jésù Olúwa wa. nọ́mbà oyinkan kí lọ́nà ṣe fún yín. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wá nílò ẹ̀ mo rí ìwòsàn pátápátá máa yan Ọlọ́run lógo. ògo pàtì lọ kí ló ń ṣe yín sà. ara mi ò yá ara mi tẹ̀ ti yá. ó ní ara òun ò dá ṣùgbọ́n báyìí ara òun ti dá. Ọlọ́run ogun tó ṣẹ́nu ayé ọmọ rẹ kó di àṣẹ wọlé. ìyókù ayé rẹ àlàáfíà ló fi lò. Jésù Olúwa wa. Number 2. ní January 2016 àwọn ọmọ mi mọ̀ nípa ẹ̀ àwọn tájọ wà ní branch mọ̀ nípa ẹ̀ mo lọ pọn omi mo wá fa kẹ́ẹ̀kì méjì mo rò gbígbà tí mo ṣe wà ní praise the Lord ṣe bí èyí ṣe ní problem ni ìgbà tí mo ń pọn omi yẹn kò sí wàhálà after wàá bẹ̀rẹ̀ sí ní pain mo máa ń lo ẹtì nígbà tá a wá sí Wednesday program àti mo ń padà sílé mo ṣèrà o ẹ̀mú kó òògùn yẹn dání máa ń sọ̀rọ̀ ẹ̀mí wa kí ló ti fẹ́ ṣe mo ṣe délé ìkù sórí tébù mo jẹun tán ìyàwó mi ní òògùn yẹn kọ́ ó wà lórí tébù so praise the Lord láti jẹ́ta títí di wákàtí ìgbé olówó. báwo wá ní ẹ̀yìn yẹn. ẹ̀yìn mo ní pain bẹ̀tì mo lè. sí mẹ́fà ó ti lọ nìyẹn. ẹ ti rí ìyàtọ̀. mọ́dà ni ìyàtọ̀ bàbá. ẹgbẹ́ ìgbóyè rí mọ́dà ní ìyàtọ̀. ohun tó mọ́dà ìyàtọ̀ ní ìwòsàn. ohun tó lọ ṣẹ́ ó di àṣẹ wọlé. ẹ tó ti wà ní orí oògùn láti January ọdún tó kọjá ọdún kan àbọ̀ Ọlọ́run ó mú àìsàn yìí kúrò ìwòsàn rẹ di àjẹmọ́nú Jésù Olúwa wa. Number 3. Hallelujah. ní ọdún tó kọjá nígbà tí mo lọ iṣẹ́ mo ṣe bọ́ọ̀lù ní ọ̀kadà pé kí n wọ géètì iṣẹ́ mi bí mọ́tò kan ṣe gbẹ́nu bọ̀ọ̀lù yẹn àgbà tó ẹsẹ̀ méjì kọjá tó máa lọ sí dẹ́yà ọ̀sìtì mo ya ẹ̀sùn dọ́gba ní ṣé mo ṣú ọ̀pọ̀ mọ́tò ẹsẹ̀ mọ́lẹ̀ níbẹ̀ wọ́n ní ṣé mo kó igi sẹ́sẹ̀ náà mo kó orin sí mi ní ara o wọ́n ṣàyẹ̀ ẹ̀sìn wọ́n ṣe wọ́n ní kò sí wọn pé ṣùgbọ́n dọ́tọ̀ lé kí lọ jókòó sílé kí n kẹ́sẹ̀ sókè báyìí kí má yẹ kẹ́sẹ̀ mí yẹn mọ̀ nígbà tó máa lọ́jọ́ wájú kó má lọ máa dùn mí
so ìgbà tó di last month mo ṣọ̀ra ẹsẹ̀ mi yẹn wá ń kú ní ẹsẹ̀ báyìí ní ọjọ́ mo ti wá sí program dájú ṣàgbé pé a gbé ọwọ́ sí tí ó ń dùn ẹ́ mo ṣàgbọ́wọ́ sórí ẹsẹ̀ mi lè wọ́ bàtà kan ṣùgbọ́n mi lè wọ́ ìtọ́sẹ̀ mo fi ń wọ ṣù wá sí ṣọ́ọ̀ṣì méjì báyìí praise the Lord. oṣù wo ti ní ọdún kọjá ìṣòro tó ti dé ní ọdún kan ẹsẹ̀ tí mọ́tò ń rìn kọjá ọlọ́run wò sàn olúwa ogun tó ṣẹ́nu ayé ọmọ rẹ ó di àṣẹ wọlé ìyókùayé rẹ àlàáfíà lóbi lò. Number 3. Check your body. That's sickness. Má ṣe iyèméjì olúwa ti ṣe yes. Don't doubt. The Lord has done it. Ọlọ́run gba ẹ̀tọ́ mi fún mi ní ó ti lọ bí 3 weeks. Àwọn tó ju àwa kan lọ wọ́n gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ wa. Kò dẹ̀ sí ẹni ta lè fẹjọ́ sùn. Ìwọ̀nba ta lè try. Kò sí nǹkan tó come out of it. So ẹni kankan tó jẹ́ bí main approving authority àti wá gbọ́ pé ó lọ Switzerland. Wọ́n ní from there a lọ lesser hard. So ó mì pé afẹ́ tó oṣù kan kí ni ẹ̀dẹ̀ affect ni wọ́n affect àwa. So mo ṣáà àkámú sí nǹkan tí mo lè ṣe. But ní Thursday ó ṣe kù jẹ́ kí dáàbì máa gbàdúrà. It occurred to me pé kí n kọ àwọn kan sí ẹ̀yìn diary mi. Ẹ̀tọ́ mi yẹn ó wà lára nǹkan tí mo kọ́ dẹ̀ so specifically mo kọ tomorrow, that is àdúrà yẹn ní Thursday, tomorrow yẹn Friday. So Friday yẹn inú bí mi, I was down, mi ò ní mọ̀ra àkọ́kọ́ jókòó sí ibi ìlọ́bíṣẹ́. Nígbà tó fi máa di around 11, I received a message informing me that ẹ̀tọ́ mi dé Monday ni mo ṣe máa mọ bó ṣe gba ẹ̀yìn jáde, because kò possible till now I can't really explain. Bóyá ó ṣe sílẹ̀ ó tó lọ náà release ẹ̀ ní o, bóyá wọ́n dẹ̀ wá gbẹ̀yìn ẹ̀ ṣe Monday ni màá ṣàmọ, but my testimony is ṣe nǹkan tí ìbá extend till about 1 more time. Ọlọ́run ṣe fún mi gba tèmi lánàá, praise God. Ibi Jésù gbàyọ ọ̀nà àrà ni o. tún gbé iṣẹ́ ara rẹ̀ dé o. afọ́jú yóò ríran, arọ yóò rìn, adití yóò gbọ́ràn níbi ìsọjí agbára ńlá ọlọ́run yìí o. ìsọjí náà yóò wáyé ní ìjọ Reconciliation and Liberty Bible Church lẹ́yìn ilé Olúkáyọ̀dé Ọ̀ṣinlẹ̀ Àkúrẹ́ láti ọjọ́ Thursday ọjọ́ 17 títí di Sunday 30 27th to 30th July 2017. ìránṣẹ́ ọlọ́run tí ọlọ́run yóò máa lò fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni evangelist and evangelist Mrs. Wálé Adélẹ́yẹ. wá ogun àlákàlà àti ìrìnmọ́lẹ̀ yóò ṣẹ́, àṣetì àti ìbànújẹ́ rẹ yóò fò lọ. ọlọ́run yóò fi ìyanu dá sí ọ̀rọ̀ rẹ ní Reconciliation and Liberty Bible Church lẹ́yìn ilé Olúkáyọ̀dé Ọ̀ṣinlẹ̀ Àkúrẹ́ láti Thursday ọjọ́ 17 títí di Sunday 30 27th to 30th July 2017. aago 5:30 ìrọ̀lẹ́ 5:30 p.m. ní ìsọjí yóò máa bẹ̀rẹ̀ lójoojúmọ́. wá Jésù ń dúró dè ọ́. iná ńlá wọnú ayé mi yóò. Number 7. Wo check your body. Ọlọ́run ṣe ìyàlọ́ lọ́wọ́lọ́wọ́, yes. Máa wo ara rẹ wò. Praise the Lord. Praise the mighty Jesus. Hallelujah. Amen. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Pàápàá fún oore ńláńlá tọ́lọ́run ṣe fún mi níjẹta. Ó ti fẹ́ tóṣù mẹ́ta báyìí mo dẹ́dọ̀ ìyá òní ìyẹn sísà mi. Mo ní mọ́mì mi mọ nǹkan tó ń ṣe mí, mo ní mi kì í sùn. Ó ní kó máa wò ya Olúmídé, ó lágbà ti dé. Ó ní kò yẹ kí n máa sùn, ó ní báwo ló ṣe rí. Ó ní tí bá ti sùn lálẹ́ tó bá ti máa dàbí nǹkan bíi 2:30 to 3. Mo ní màá ti jí. Ó ní kí n máa pray. Ó ní sọ lágbà ti dé. Tẹ̀sí jẹ́ta tèmi fúnra mi wá bí. Tí bàbá sọ fún wa pé ẹ tí ò kì í sùn kó máa rọrùn sùn
láti ìjẹta yẹn mi ò ju ẹnì tí ì fẹ́nu so tó bá dẹ̀ tí ń bá ti sùn tó bá ti máa di aago 4:30 aago 5 láti ìjẹta bẹ́ẹ̀ lọ aago after 5 ni mo jí lánàá so dájì mi ní sábẹ̀ ó wá pè ní ìjẹta ó wá sọ fún mi pé mọ̀mí mo ní sa oníkùsẹ́ẹ̀dì wà ní ṣọ́ọ̀ṣì wọn ní kí n wá o máa ló dáadáa dì so bí mo ṣe wá ìjẹta tí bàbá dẹ̀ ní kán jáde bí mo ṣe jáde mo sùn gan bí ọmọ tuntun nínú mi dẹ̀ dùn. ẹ̀yin ará ìjọka ǹjẹ́ Jésù dára. Jésù dára. ẹ lè gbàgbé ọdún 10 lọ́wọ́ mi ìyàwó mi mọ̀ bí mo gbàdìgẹ́ bí wàá ti bá sùn 5 minutes mo ti sùn lọ níbi tí àbí kí try wò hallelujah ọlọ́run ogun tó ṣẹ́nu ayé ọmọ rẹ̀ ó di àṣẹ wọlé akọ wípé ó fún àwọn àyànfẹ́ rẹ̀ lóru lónìí ẹ̀bùn orí gbà akọ wípé ìwọ yóò dùbúlẹ̀ ìwọ yóò dùbúlẹ̀ ìwọ yóò sùn oorun rẹ yóò dùn ẹnikẹ́ni kì yóò lè dẹ́rù bà ọ́ bàjẹ́ dẹ́rì adẹ́yẹdẹ́rì à yẹs ogun yìí ṣẹ́wọ́lẹ̀ olúwa dá ọ nídè Jésù olúwa wa. Number 7. ó ṣe mí. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pamọ́ra. Bọ́jú máa kọ́ nínú ilé yìí. Ẹnu máa ṣọpẹ́ o, máa ṣọpẹ́ o, mi yóò mú bí ṣolóríire. Máa ṣọpẹ́ o, mi yóò mú bí ṣolóríire. Òjò mú bí ṣolóríire, àjẹ́ mú bí ṣolóríire jáde. Máa ṣọpẹ́ o, mi yóò mú bí ṣolóríire. Ní ilé bá jẹ́ pọ̀ gbé ará ìbìtì nínú. Mọ́mí, kí lorúkọ yín mà? Sarah Agbájé. Kí lọ́lọ́run ṣe fún yín? Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Adé Ondoro odò mo ti pàdé wọn níbi iṣẹ́ mi. Mo ní permanent building ní ọdún 4. Mo build láti ẹnu àti mú àti ìmọ̀ràn àgbà yẹn. Nígbà tó wá di pé orí yẹn wọ́n máa Ọlọ́run ló kàn yọ bí dókítà ní ó kí àwọn ọmọ mi pé kán kó oríire tó bá kó owó èèyàn wá tí agbára ni wọ́n fi ń rí ẹyọ kan ní nǹkan tó ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀ fún mi tí ń wẹ̀ nígbà tí àtàkì yẹn mú mi. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Adé ẹ̀fọ́rí yẹn tún bẹ̀rẹ̀ níbi ọjọ́ 6 síbí yìí ó wá pín ìwé program fún wa pé ká wá o mo máa ń wá bí mo wá bí ní ti last year. Nípa today a sọ nípa jẹgẹ ẹ wá ní ojú ìbàjẹ́ ní ìjọba ọlọ́run